Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Arékèrèké àwa gbàràdà. Arékèrèké, arékèrèké àwa gbàràdà o. Bí a ṣe fẹ́ lo alifábẹ́ẹ̀tì lọ́rọ̀ ni a máa yẹ̀wò ní ìdánilẹ́kọ̀ọ́ tí ò ní. A ti wo alifábẹ́ẹ̀tì ní ìgbà kan rí. Báyìí a máa wo bí alifábẹ́ẹ̀tì ṣe fẹ́ pilẹ̀ ọ̀rọ̀ Yorùbá. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ láti A rẹ̀. A ó lè fún wa ní adé, àwo. B ó lè fún wa ní bàbá, ó tún lè fún wa ní bàtà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. D ó lè fún wa ní dàda, ó tún lè fún wa ní dáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. E ó lè fún wa ní eku, ó tún lè fún wa ní ewé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ó lè fún wa ní ẹja, ó tún lè bẹ̀rẹ̀ ẹran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fí yìí ó lè fún wa ní fìlà, ó lè fún wa ní Fọláwíwọ́, orúkọ ènìyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gí yìí ó lè fún wa ní àpẹẹrẹ gíga, ó lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí ó ń jẹ́ gogoro fún wa. Bí yìí ó lè fún wa ní ọ̀rọ̀ tí ó ní í ṣe pẹ̀lú gbàdà, ó lè fún wa ní ọ̀rọ̀ tí ó ní í ṣe pẹ̀lú gbadé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yìí ó lè fún wa ní àwọn bí ọ̀rọ̀ bíi Haúsá tàbí ha, nǹkan ìyàlẹ́nu. Yìí ó lè fún wa ní ìjẹ, ó lè fún wa ní ìmu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Jí yìí ó lè fún wa ní jáde, ó lè fún wa ní jayé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí yìí ó lè fún wa ní kọ́lé, ó lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kájọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lí yìí ó lè fún wa ní ọ̀rọ̀ tí ó ní í ṣe pẹ̀lú láyé, ládé, orúkọ ènìyàn ló jẹ́ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mí yìí náà ó lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ bíi mo, ó tún lè fún wa ní mú wá, mo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní yìí náà ó náà lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bíi ọ̀rọ̀ orúkọ tí ó ní ṣe pẹ̀lú níran, nígbà. Ó náà lè fún wa ní, ó lè pilẹ̀ ọ̀rọ̀ bíi ojú, ó lè pilẹ̀ ọ̀rọ̀ bíi orí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó náà lè fún wa pilẹ̀ ọ̀rọ̀ ọba, ọwọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pí náà ó náà lè pilẹ̀ ọ̀rọ̀ bíi pátákó, pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rí yìí náà ó lè fún wa ní, ó lè pilẹ̀ ọ̀rọ̀ bíi rà, èèyàn lè ra nǹkan, ó lè pòórá kó rá. Sí yìí náà ó lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bíi síbí, ó lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bíi sí, ó lọ sí Èkó. Ṣí, a ní ṣí eléyìí ó lè pilẹ̀ ọ̀rọ̀ bíi ṣadé, ó lè pilẹ̀ ọ̀rọ̀ bíi sómádé. Nígbà tí ó lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bíi tí, ilé tí mo kọ́, ta ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wú yìí kò kí ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nínú Yorùbá àjùmọ̀lò. Inú ẹ̀ka èdè nìkan ni wú ti lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀, bí àwọn ẹ̀ka èdè bí ẹ̀ka èdè Ìjẹ̀ṣà, bí àwọn náà máa ń sọ pé wulé. Ṣùgbọ́n nínú Yorùbá àjùmọ̀lò wú kò lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Wú yìí náà ó lè fún wa ní ìpìlẹ̀ ọ̀rọ̀ bí orúkọ ènìyàn tó ní ṣe pẹ̀lú wálé tàbí wá. Yìí tí ó pilẹ̀ alifábẹ́ẹ̀tì èdè Yorùbá ó lè fún wa ní ya, èèyàn lè ya àwòrán. Ó lè pilẹ̀ ọ̀rọ̀ bí tó ní ṣe pẹ̀lú yísá, bí àwọn alifábẹ́ẹ̀tì èdè Yorùbá bó ṣe lè pilẹ̀ ọ̀rọ̀ ní oríṣiríṣi nìyẹn. A lè rí àpẹẹrẹ 20-30 lórí ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí àwọn alifábẹ́ẹ̀tì Yorùbá tí wọ́n lè pilẹ̀ ọ̀rọ̀ rẹ̀. A máa tún tẹ̀síwájú ní ìdánilẹ́kọ̀ọ́ mìíràn. Arékèrèké àwa gbàràdà.